sórí Aligambari ẹni ọmọ bá ń para. Aligambari Imamuna Hamuhame. Aligambari Imamuna Hamuhame. Aligambari Imamuna Hamuhame. Aligambari Imamuna Hamuhame. Asa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́ yan àwọn aṣáájú rẹ̀ tó yàn fún wa. Kò ní da fáṣáájú kan tó ṣe pé ríre ṣe kò fẹ́ kọ́ ọmọ lẹ́yìn oríire ṣe. Àṣẹ níwà ìwà yẹn ti pọ̀ jù. Aligambari Imamuna Hamuhame. Ẹyẹ láṣáájú ẹyẹ ní imam. Aligambari Alikali. Hamuhame. Ẹ dákun mo fẹ́ kí bàbá ọmọ gbọ́ mi ẹjọ́. Ìmọ̀ ẹjọ́. Tí n bá fojú sáko èyí tẹ́ ń wé Hamuhame ò dáadáa. Aligambari. Bá a ti mọ olúwa sí. Aligambari. Kí n tó lọ kó ju àkáǹtì nọ́mbà rẹ sí mi. Aligambari Imamuna Hamuhame. Aligambari Imamuna Hamuhame. Kí láǹfààní àfàtọ̀ jẹ́ tó ṣe pé bí wọ́n bá complain àbí tó bá fẹnu gan kan àwọn olóríire ló máa fẹnu gan. Àwọn àbá kan bẹ wọ́n sick. Ilé ìròjọ́ sí ẹ̀ mọ́ tó kàn ní. Ṣé nítorí ta lẹ́gbọ̀ọ́ ọ̀dà ẹ̀gbọ́n wọn? Bàbá wa Ìmáàmù Gàmbàrí. Aligambari. Ẹ ń tẹ̀yẹ́ wò. Aligambari. Imamuna Hamuhame. Aligambari Imamuna Alikali. Hamuhame. Gbogbo àfa tó bá jẹ tọmọ kéwú papọ̀ mọ́ oore títí ẹ̀ fúnra rẹ̀ Ọlọ́run jẹ tọmọ tiẹ̀ náà pàlàyé. Aligambari. Akari láwà nílé rí àwọn ṣéwù gèdèrè gan ni. Imamuna Hamuhame. Akari Alikimba à ń rí lọ́rùn àwọn kan ni. Imamuna Hamuhame. Ó dá fún wa máa wọ̀ ọ̀fẹ́ kọ́ dá fẹ́ lómi. Aligambari. Kìí ṣe ti bàbá wa Ìmáàmù Gàmbàrí. Aligambari Imamuna Hamuhame. Aligambari Ṣáàtọ̀ Kádìrì. Hamuhame. Tẹ́ ẹ bá ráwọn ṣéǹgì kan tí wọ́n ń complain àbí tí wọ́n ń sọ pé ọ̀nfẹ́ ló ń sáta kiri kan pé kò dáa. Wọ́n rí i pé oríire ń bẹ fáwọn tí ń ṣe ni wọ́n fi ní kò dáa. Ẹ ti wá mọ̀ pé wọn ò foríire fẹ́ lòmíì ní. Ṣé ni pé wọ́n sick? Àbí wọ́n sick? Alikali ọ̀gbọ́n jì wò. Aligambari. Wòlíì Ọlọ́run méjì kan bẹ. Aligambari. Ìkan bẹ ní Mashiriku, ìkan bẹ ní Magiribu. Aligambari. Bàbá Asinala. Lápèjúwe tí ó fi ìyàwó èèyàn dáadáa. Kápítà ń bẹ bí irú Èkó, ìkan bẹ bí irú Maiduguri. Aligambari. Àwọn méjèèjì kan wọ́n kàn ń gbúrò ara wọn náà ni. Imamuna Hamuhame. Èyí tí ń bẹ l'Ékòó ń gbúrò èyí tí ń bẹ ní Maiduguri. Èyí tí ń bẹ ní Maiduguri náà ń gbúrò èyí tí ń bẹ ní Èkó. Àwọn Aligambari. Imamuna Hamuhame. Aligambari. Imamuna Hamuhame. Anana. Wọ́n ń gbúrò ara wọn sí dáadáa wọn ò sì fojú kanra wọn rí. Èyí tí wọ́n ń bẹ l'Ékòó wá
gbéra ńjọ́ kan. الجبري bàbá wa sínú la jẹ́ tiẹ̀ lọ sí ziyara wòlíì Ọlọ́run ọ̀rẹ́ mi ti ń bẹ ní Maiduguri. الجبري ó sì lọ gbọ́dé Maiduguri ó béèrè wòlíì tí ń jẹ́ ó kọ báyìí a sì tún lè la wọ́n sì júwe ilé fún gbọ́délé wọn kò bá wòlíì Ọlọ́run ilé ó wá bọ́mọ rẹ̀ ó bọ́mọ rẹ̀ ó wá rí i pé ọmọ òun ni àárọ̀ ni. ní wàá sọ sọ́kàn pé mi ti ń gbúrò ọ̀rẹ́ mi tó pẹ̀lú ìláyà rẹ̀ tí kìjikìji rẹ̀ kàn mí ní Èkó yìí ọmọ tọ́lọ̀ tó wá fọlọ́ wá jẹ́ àárọ̀ báyìí ọ̀dà kó sì tó dé a sì jẹ́ ọmọ pé a dé. ọba tó kọ Ọlọ́run bisimilahi laazam bó ti pé ó kọ Ọlọ́run lẹ́ẹ̀kan náà ìwọ máa rọ tó jókòó yìí dídé ní isnila ọba dìde lẹ́ẹ̀kan. ẹ bá ń pariwo Ọlọ́run ni bó ti dìde láàrin ìṣẹ́jú márùn-ún wàlíyé Ọlọ́run tó wá bàbá rẹ̀ wá kò bá rí orí láàrin ìṣẹ́jú márùn-ún sí mẹ́wàá àfa àgbà wa dé. nígbà tá àfa àgbà dé tó bí àárọ̀ yìí ó lọ wo bí tọ́mọ yìí máa wà orí ń bẹ̀ kí ló dé wọ́n kíra wọn gba wọn kíra wọn tán ọmọ mi ti ń bẹ yá yìí nígbà tí mo dé tí mo rí i pé ń fìdí wọ́ ni mo ti pé ó kọ Ọlọ́run mo ti dìde. ní àfa àgbà yìí bá bu ẹkún pé ó gbé dìde Ọlọ́run ò fi hàn tán ni. Ọlọ́run ọba mi bá fi hàn tán ọmọ pé kì í ṣẹni tó yẹ kó gbé dìde. sáàjà kọ́kọ́ bẹ Ọlọ́run gbogbo bí ọba wà ní sìnkọ́lọ́ ń bá dá padà wálé wọ́n sì bẹ Ọlọ́run ọmọ náà sì padà wálé mo ti dé padà báyọ̀ ní jókòó padà dàárọ̀ padà ó sì dàárọ̀ padà ó jókòó lẹ̀ padà èyí tó wá wá tọrọ rẹ̀ wá ní kí ló dé tẹ̀ ṣe bẹ́ẹ̀. ó ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ó ní bẹ́ẹ̀ lámẹ́ bí ni ó ní sọ̀rọ̀ mi tó ń búrò ní Maiduguri tí mo wáyé yìí gbogbo ń tó da láyé lòun ti fọwọ́ òun bàjẹ́. bí ẹ̀yin fún kìtìrì. ọmọ kan ò yè látọ̀dọ̀ òun rí láyé. kúmọ̀ bí ìlàsì. wọ́n bá mú ọmọ wa tó bá jó lórí rẹ̀ yóò do lórí ibùkún tó kù lọ́dọ̀. tó bá tukọ̀. ọlọ́wọ́n wa bùn òun ní nǹkan kan ju ọyọ kan tó fún òun náà lọ yìí ọyọ kan tó wá fún òun yìí ntójó fún un ìbànújẹ́ ló tún jẹ́ fún un torí wípé òun náà ti jogún àgbákò tí ń bẹ lára òun ó ti jogún rẹ̀ lára òun sọ̀rẹ́nu dídìde tó ní Ọlọ́run ni Ọlọ́run ló mọ èèyàn tó ti ṣàgbákò fún. tó bá tukọ̀. gbogbo aburú tí ń bá sì ń ṣe yẹn wọ́n máa kọ́ ládàá rẹ̀ wọ́n tún máa kọ́ lérí òun ni lòun fi ní kó jòkó lẹ̀ báyìí. tó bá tukọ̀. fi àkìtà gbogbo mi. ní bá ń sunkún ní kíkankíkan àforíjì Ọlọ́run lòun wá kí n tó bàjẹ́ lọ́wọ́ òun pọ̀ ju tóun tó ṣe lọ. bí ti ń sunkún ẹ̀rù wá bà àbá ọ̀rẹ́ rẹ̀ tó wá láti Èkó labajọ ń sunkún lẹ́jọ́ ń bẹ Ọlọ́run. lérí ibẹ̀ lọ́hùn náà ló bá lọ́dọ̀ Ọlọ́run ló kúrẹ́ lórí. bàbá wa Al-Imam Al-Gambari Ọlọ́run ò sẹ́yìn lẹ́ni tí ń jayé ọmọ kéwọ́n mọ̀ tiẹ̀.
àfà àbọ̀pẹ̀ra rẹ̀ ń ṣe nǹkan tá a bá ti rọ́ lórí ire nínú àwọn tí ń tẹ̀lé ọ̀tọ̀ wá ń ṣe wáàsí kan tó ń ṣẹnu jágajàga bí ẹnu jàgàjàgà. Al-Jambari. ó kò sí ọ lẹ́nu padà pé òṣì ló ń ṣe ó sì. Al-Jambari.